Ohun méje gbòógì tí máa ń fa ìtakóró gan nínú ìgbéyàwó. Ohun méje gbòógì tó máa ń fa èdè àìyedè láàrin lọ́kọláya. Àkọ́kọ́, ìtakùrọ̀sọ tí ò ní láárí. Nígbà tí ọkọ bá ń sọ̀sọkúsọ nígboro ẹnu, tí ẹnu ìyàwó náà ń wá rọ́ọ̀fù, kò sígbà tí ò ní di ìkúùkù àtẹ̀sẹ̀. Ìkejì, ìṣẹ̀dá àwọn méjèèjì tí kò jọra wọn, ìgbé ayé kó wá wọn tó takora wọn. Nígbà tí bí ọkọ ti ń jẹ ó yàtọ̀ sí bí ìyàwó ti ń jẹnu tí wọ́n bá ń jẹun. Nígbà tí wọ́n bá sùn, eléyìí máa ń han ẹni tí bí ẹni kejì ṣe tán bá ń rún lẹ́gbẹ̀ẹ́ kò ní róorun sùn. Nígbà tí a bá ní àwọn ìwà títẹ̀mí, eléyìí ń gbàdúrà bí ó bá pariwo sókè, àdúrà ò tí ì gbà. Képe mi lọ́lọ́run wí, òun máa pariwo mọ́lọ́run tí ẹni. Ó di dandan kéde àìyedè ó dé. Nǹkan kẹta tí máa ń fa èdè àìyedè láàrin tọkọ-tìyàwó gbọ́dọ̀ orun sọ, òun ni oúnjẹ. Bóyá àìsí rẹ̀ tàbí kóúnjẹ ó wà lé kẹ́ni tó yẹ kó sóúnjẹ kó má wà oúnjẹ. Ìyàwó ló yẹ kó sóúnjẹ kò sè é. Tàbí pé tó bá fẹ́ sóúnjẹ yóò ti pẹ́, ebi ó ti fẹ́ kú mọ́nú ọkọ kó tó sè é. Tàbí kí ọkọ gan fúnra ara rẹ̀ kó tiẹ̀ kùnà ní ojúṣe rẹ̀ láti má pèsè oúnjẹ sínú ilé. Ìkẹrin tí ó máa ń fa làlúrì nínú ìgbéyàwó, ó ní nígbà tí ìṣòro owó, nígbà tí kò bá sówó rárá tàbí tó wà kò tó nǹkan, yóò bí ìráhùn. Tàbí pé a tiẹ̀ lówó ṣùgbọ́n àmùsùn àlọ́kọ, ìnákúnà ní máa ná owó tí sì ń fi òṣì ta ilé rẹ̀. Ìkarùn-ún, ó ní ìbálòpọ̀. Nínú láàrin tọkọ-tìyàwó mi kò tiẹ̀ sí ìbálòpọ̀ rárá, tàbí pé ó wà kò tó, tàbí ẹnìkan ya láṣejù nínú ìbálòpọ̀. Àwọn ogun wọ̀nyí ẹ gbọ́dọ̀ wá ọgbọ́n láti yanjú ẹ̀. Ọ̀ràn ni kéèyàn wọnú ìgbéyàwó kójóbìnrin kó má fààyè gbà kọ́kọ́ fọwọ́ kàn ẹ́. Ìṣòro ńlá ni. Ìkẹfà ni pé àwọn ọmọ gangan nínú ìgbéyàwó wọn a máa dá èdè àìyedè sílẹ̀. Kí ló máa ń fà á? Ìgbà mìíràn wà nígbà tí ìtọ́jú tó yẹ ká ṣe fọ́mọ tí ò sí, bóyá ọkọ ò ṣètọ́jú tó yẹ fáwọn ọmọ, aya ó bàjá. Tàbí ọkọ ń pèsè àwọn ohun rere gbogbo fáwọn ọmọ ṣùgbọ́n aya rẹ̀ kò jẹ́ kí làálàá rẹ̀ kó yọ. Ọ̀ranyàn ni ìjà ó wáyé. Nǹkan keje tí máa ń fa èdè àìyedè, òun náà ni àwọn aráàta, ẹbí, ará àti ọ̀rẹ́. Bóyá ìkan tàbí àwọn méjèèjì jẹ́ ní ọmọ wàhù tàbí ẹnìkan nú wọn ní ọmọ wàhù, tí àwọn èèyàn ọkọ tí wọ́n rí ìyàwó bí ẹni tí ọmọ wàhù, àwọn ọ̀rẹ́ ọkọ tàbí àwọn èèyàn aya tí wọ́n rí ọkọ bí ẹni tí ọmọ wàhù. Ọ̀ranyàn ni pé ogun gbọ́dọ̀ oró sọ yóò ṣẹlẹ̀ láàrin. Tí à ń sọ yìí bá wa yẹ ṣé àjọpín rẹ̀ pẹ̀lú ẹlòmíràn. Bó bá sì ní ìbéèrè lórí àwọn nǹkan tí a sọ yìí, tàbí ó ń fẹ́ ọ̀nà àbáyọ fún àwọn ìṣòro yìí tó ló ń da omi àlàáfíà lé rẹ rú, kọ sínú abala àríwísí, àá dá ọ lóhùn. Lórúkọ Jésù yóò dára fún yín.